turn it up in here. Burn it up, burn it down. Wow, wow, wow. Hallelujah, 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 hallelujah. Glory be to God, glory be to God. Hallelujah. Ọ̀rọ̀ ìyànjú fún ti àṣálẹ́ yìí tí a ó kọ́kọ́ fi gbára wa níyànjú ní àṣálẹ́ yìí. Òun là ń rí nínú ìwé 2 Samuel chapter 5 verse 6 to 10. Samuel kejì orí karùn-ún ẹsẹ̀ kẹfà títí dé ìkẹwàá. There are some people in that particular chapter that is called Jebusites. These people are called the Jebusites. What happened to the first Jebusites? Who are the Jebusites in the Bible? Who are the Jebusites? Who are they? The first Jebusites were conquered by Joshua and their king Adonizedek. The first Jebusites were conquered by Joshua, and Joshua conquered their king Adonizedek. They were entirely driven out until the time of David, who purposely purchased their site of the future of their temple, their temple that they are using then, purchased it from Araunah. King David later conquered Jebusites. He conquered them. He conquered Jebusites and established their land as his capital. He established their land as his capital, which he then renamed Jerusalem till today. He renamed the Jebusite land he conquered. He renamed it as Jerusalem of today. The city, he called it the city of David, even till date. What is the spiritual meaning of Jebusites? What is the spiritual meaning of Jebusite? When you hear about Jebusite, what does it mean? The meaning of Jebusite can be understood as representing forces that hinder spiritual progress. I take it that again. The meaning of Jebusites can be understood as representing forces that hinder spiritual progress, particularly those who try to suppress or demean others. Those who try to suppress or demean others are Jebusites. They embodied negative influences that undermines a person's higher aspiration and desires. They undermines, they belittle whatever you wanted to tell them. Whatever you tell the Jebusites, a human being, a person can be a Jebusite. Anybody can be a Jebusite. When you have a vision, you tell them, they diminish it, they demean you, they tell you you can't do this, you are too small for this, you are too small for that. Nobody has ever attained this particular section in your family. Why are you going this far? They make sure they pull you down in that particular throne of that your vision. They are symbols of oppression. They are symbols of oppression. Àwọn jẹ́ àpẹẹrẹ àwọn ará Jébùsì nínú ayé ènìyàn. Wọ́n jẹ́ àpẹẹrẹ ìbànújẹ́. Wọ́n jẹ́ àpẹẹrẹ ìbànújẹ́. Depression and affliction. They are signs. They are symbols of depression and affliction. Those are the people that we call Jebusites. Whenever you experience a depression through a person, whenever you experience
diminish, you experience demeaning, and you experience weakness through a person, watch that particular person very well. He's playing the role of Jebusite in your life. Kí ni mò ń sọ ni pé tá a bá ti ń fi àwọn ohun tó ń farahàn bí àpẹẹrẹ nínú ayé àwọn ènìyàn tó súnmọ́ tó jọ mọ́ ìkorò, òun là ń pè ní ará Jébùsì. Àwọn ará Jébùsì ti débẹ̀ nìyẹn, wọ́n ti dé sí àgbègbè rẹ. Ohun tó ní láti ṣe ni pé kó sọ àgbègbè rẹ yíká, kó yí àgbègbè rẹ ká pẹ̀lú agbára Ọlọ́run, agbára tí èèyàn fi ń dá ẹ̀mí mọ̀. Kó máa gbàdúrà fún agbára tí a fi ń dá ẹ̀mí mọ̀. Ará Jébùsì lè jẹ́ ọmọ bíbí inú ẹ, ará Jébùsì lè jẹ́ ọkọ tó fẹ́, ará Jébùsì lè jẹ́ ìyàwó rẹ. Gbogbo ohunkóhun tó ń mú àpẹẹrẹ ìbànújẹ́ wá sínú ayé rẹ, ará Jébùsì ni wọ́n. Gbogbo ohunkóhun tó ń mú àpẹẹrẹ ìnira wá sínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, ará Jébùsì ni wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó sọ̀gbà yí ọká tàbí tó wà ní òkèèrè rere tí wọn ò gba gbogbo ìran tí Ọlọ́run fi hàn án tí wọ́n pè ní èké, ará Jébùsì ni wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó ń jí ìran rẹ gbé, ará Jébùsì ni wọ́n. Mo wá gbàdúrà ní àṣálẹ́ ibi Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ. Gbogbo àwọn ará Jébùsì wọ̀nyí Olúwa pa wọ́n pọ̀, yóò sì pa wọ́n run ní orúkọ Jésù. Olúwa pa àwọn ará Jébùsì wọ̀nyí papọ̀ níwájú Jóṣúà, odidi ìlú, ẹnìkan ṣoṣo tí Ọlọ́run gbé dìde, ó sì pa ará Jébùsì run títí di òní. Àṣé ìlú ibi tí àwọn ará Jébùsì yìí ń gbé, àṣé ìlú ńlá ni. Àṣé ohun tó lè di ológo ni, àṣé ohun tó lè di ìlú Dáfídì ni, àṣé ohun tó lè di ìlú tí gbogbo Kírísítẹ́nì àgbáyé ó máa lọ wárí fún ni níwájú Kristi. Mo gbàdúrà ní wákàtí àti àkókò yìí, gbogbo ẹnikẹ́ni tó dúró gẹ́gẹ́ bí Jébùsì nínú ayé rẹ, Olúwa lé wọn dànù. Gbogbo agbára kágbára tó dúró bí Jébùsì nínú ayé rẹ, Olúwa tì wọ́n dànù. Gbogbo ẹ̀míkẹ́mí tó ń dà ọ́ láàmú, tó ń fi ara hàn, tó yí ọ ká, tó ń ṣe bí Jébùsì nínú ayé rẹ tí ò jẹ́ kí ayé rẹ kó ní ìtumọ̀, lónìí Olúwa lé wọn dànù. Olúwa ṣẹ́gun wọn fún ọ. Olúwa gbé ìṣẹ́gun lé ọ lọ́wọ́. Ṣùgbọ́n tó bá fẹ́ kí Olúwa kó gbé ìṣẹ́gun lé ọ lọ́wọ́, má ṣe jẹ́ Jébùsì, má ṣe dàbí ará Jébùsì sínú ayé ẹnikẹ́ni. Má ṣe dàbí ará Jébùsì sínú ayé ẹnikẹ́ni. Má ṣe fa ìbànújẹ́ sínú ayé ẹlòmíràn. Ohun tó ń pa ọ́ láyọ̀ yẹn, ó ń pa ẹlòmíì lẹ́kún. Ohun tó ń rẹ́rìn sí tó fi ń ṣe yẹ̀yẹ́ yẹn, tó fi ń mo ti gbé nǹkan yẹn, mo ti gba ìran yẹn, mo gbà lọ́wọ́ wọn, mò ń jó, mò ń yọ̀. Òun lẹ́nìkan ń wúrí tó dẹ̀ ń sun ẹkún pé Olúwa, ìran tó fi hàn mí rè, àṣẹ tó fi lé mi lọ́wọ́ rè, ìbùkún tó fún mi rè. Ẹnìkan wá jókòó lé lórí, ó wá rẹpẹtẹ, ó wá ń sọ pé òun ni Olúwa rẹ, òun ni Olúwa Ọlọ́run rẹ. Mo gbà ládùúrà lónìí, Ọlọ́run á yírú àwọn èèyàn báwọn yìí lọ́kàn padà. Gbogbo àwọn ohun tá ti gbà lọ lọ́wọ́ rẹ, tí àwọn ará Jébùsì ti gbà lọ ní ọwọ́ rẹ, bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, Olúwa yóò gbà fún ọ padà. Olúwa yóò gbà fún ọ ní ìlọ́po ìlọ́po. Ẹ̀mí Mímọ́ yóò gbà fún ọ ní ìlọ́po ìlọ́po. Olúwa yóò dá sí ọ̀rọ̀ rẹ lónìí. Ṣùgbọ́n ìwọ má ṣe jẹ́ ará Jébùsì fún ẹlòmíràn. Kókó ọ̀rọ̀ tí a mú wá ní àṣálẹ́ nìyẹn. Má ṣe jẹ́ ará Jébùsì fún ẹnikẹ́ni. Má ṣe jẹ́ ìbànújẹ́ fún ẹnìkejì rẹ. Má ṣe jẹ́ ìrònú fún ẹnìkejì rẹ. Má ṣe jẹ́ ohun tí ẹnìkejì rẹ yóò máa wọ̀ tí ó sì máa bú sẹ́kún. Má ṣe jẹ́ olùfaniwálẹ̀. Má ṣe jẹ́ olùdániláàmú tàbí olùnínilára. Nítorí fún kíni, gbogbo ẹnikẹ́ni tí èṣù bá yàn láti máa ní ẹnìkejì lára, kò sí irú àdúrà tó lè gbà o. Ọlọ́run ń bọ̀ wá yàn ẹnìkan tí òun náà, tí ó máa ní òun náà lára. Ó dàbí àjọ àdákó ni. Gbogbo àjọ àdákó tí ènìyàn dá, ó máa kó èrè ẹ̀. Ìwọ onígbàgbọ́, máa yẹra fún ohun tó bá jẹ́ ohun olóhun, má mú mọ́ tirẹ̀. Má palẹ̀ ẹrù ẹlẹ́rù mọ́, má palẹ̀ ohun olóhun mọ́, má jẹ́ kó wọ̀ ẹ́ lójú. Gbogbo ohun tí Ọlọ́run ò bá fi rán ọ, má jẹ iṣẹ́ náà. Má torí pé olówó lọ́jọ́ ẹnìkan lọ, kó wá bẹ̀ sí máa fi ogun ayé ogun ja ẹni ọ̀hún wípé eléyìí ò lówó tó mi,
nítorí ọlọ́run ló ń fúnni ní agbára láti là láti níláárí. Kí olúwa kó má bàa gba owó yẹn ní ọwọ́ rẹ̀. Àwọn ohun tó máa ń fa ogun rèé, gbogbo ohun tó máa ń fa ogun rèé, àwọn ohun báwọn yìí ó máa ń fa ogun sínú ayé ènìyàn, kì í jẹ́ kí ènìyàn rí ọ̀nà lọ. Ohun tá à ń pè ní ara Jébúsì ní eléyìí. Má jẹ́ ara Jébúsì fún ẹnikẹ́ni. Inú ìdajì ọdún la wà yìí, oṣù kẹfà ọdún la wà yìí. Má ṣe jẹ́ ara Jébúsì fún ẹnikẹ́ni. Ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ ara Jébúsì nínú ayé tirẹ̀, olúwa yóò mú wọn kúrò. Ọlọ́run mọ̀ bí ó ṣe lé wọn jìnnà. Ọlọ́run mọ̀ bí ó ṣe yan ni lára láti lọ lé wọn jáde. Ẹ kúrò níbí ẹ̀yin ẹni tó ń ni ènìyàn tèmi lára. Ọlọ́run mọ̀ bí ó ṣe lé wọn jáde ní iwájú rẹ̀. Ṣùgbọ́n o, má ṣe jẹ́ igi ìdábò fún ẹnìkankan, fún ẹnikẹ́ni tó ń bẹ ní àyíká rẹ̀. Mo gbà ládùúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, bí olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, gbogbo ẹ̀míkẹ́mí àti ènìyàn tó ti sọra wọn di ara Jébúsì ní iwájú rẹ̀ láti gbì ọwọ́, láti tì ọ́ lulẹ̀, láti ba iṣẹ́ rẹ jẹ́, láti sọ iṣẹ́ ìránṣẹ́ rẹ di òkú, lónìí olúwa yóò gbà ọ́ lọ́wọ́ wọn. Olúwa yóò sì fi ipá rẹ̀ gbá wọn jáde níwájú rẹ̀. Ìwọ ó sì jọba lé wọn lórí ni olúwa wí. Agbára ọlọ́run yóò sì ṣíji bò ọ́. Gbogbo ohun tó bá dáwọ́lé yóò sì máa ṣe kíni, yóò máa yọrí sí rere. Mo fẹ́ kó fi ọ̀rọ̀ yìí ṣe ẹ̀kọ́, gbogbo ènìyàn kó fi ọ̀rọ̀ yìí ṣe ẹ̀kọ́. Ẹ jẹ́ ká lọ ka ìwé Sámúẹ́lì yẹn dáadáa. Ìwé Sámúẹ́lì yẹn orí kejì, ẹsẹ̀ ìwé Sámúẹ́lì kejì orí karùn-ún, ẹsẹ̀ ìkẹfà títí dé ìkẹwàá. Ẹ jẹ́ ká tún lọ túkà. Ẹ jẹ́ ká ka ibẹ̀ yẹn dáadáa ká mọ ohun tí Bíbélì sọ nípa rẹ̀. Má ṣe jẹ́ ogun sínú ayé ẹnikẹ́ni. Má ṣe sọra rẹ di ogun sínú ayé ẹnikẹ́ni nítorí fún kíni. Ọlọ́run lè fẹ́ràn ẹni yẹn jù ọ́ lọ. Ọlọ́run sì lè fẹ́ràn ìwọ náà ju ẹni yẹn lọ. Tó bá lọ happen pé Ọlọ́run lọ fẹ́ràn ẹni yẹn jù ọ́ lọ, tó lọ gbèjà ẹni yẹn, ńkọ́ kí ni ìwọ yóò ṣe? Tí ènìyàn kan bá dìde ogun sí ọ, kí ni ìwọ yóò ṣe? Ẹ jẹ́ ká máa dárò. Olúwa yóò ràn wá lọ́wọ́. Jésù Olúwa wa. Ìwọ tó ní àǹfààní láti bá fídíò yìí pàdé, mo wá ń fi àkókò yìí gbàdúrà fún ọ ní orúkọ Jésù Kristi. Gbogbo ogun tó dàbí ara Jébúsì nínú ayé rẹ, gbogbo ogun tí àwọn ara Jébúsì ti gbé tì ọ́, ogun tí kò ṣeé ṣẹ́, ogun tó gbàdúrà sí tí kò lọ, mo gbàdúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí kí olúwa kó máa ṣẹ́, olúwa kó máa bá ọ ṣẹ́, kí olúwa kó máa bá ọ ṣẹ́, kí olúwa kó máa bá ọ ṣẹ́, olúwa kó máa bá ọ ṣẹ́ ogun náà kó di ṣíṣẹ́, olúwa kọ Jésù, olúwa kó ṣẹ́ ogun náà, ogun tí o ò mọ̀ dí, ogun àwọn ẹni tó súnmọ́ ọ, àtẹni tó súnmọ́ àtẹni tó jìnnà sí ọ, èyí tó ń jà ọ́, kí olúwa kó máa bá ọ ṣẹ́, olúwa kó máa ṣẹ́ ogun náà, ó yá kó ogun náà kó máa parẹ́ lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù Kristi olúwa wa. Àmín.